Iwo ore mi je eyiye obi bi pe aye ta wayi aye adawo ni eniyan kan ko si ti ko ni dawo ti re sugbon to ni kaluku lo yato sira won olowo teri yen o ba ti re talika pelu ti re ko si lo nka sugbon iru idawo to ko de ba sopin re o o si le dide o ma faye fun satani ko gogo laye re eyi ki sopin isubu ti ani ya ki sopin re o si le dide o ma faye fun satani ko gogo lori re Aramisia, teti ki oba, akikanju oni wasu ni bakan, opo ise ame pelu ise iyanu, lati lo yifu, opo elese lo si fide ni igbala, ni pase yi, suban lo jiji, ni shumu bade, ni pa ese, airo tele, ni yide ba, mishele waro wipe, oti tansi be, Nse ni mo ro yin ki e tete satunse Isubu ti eniyan ki isopo jare o e si le dide o ma faye fun satani ko gogo laye re eye ki se ope bo eye ki se ope Isubu ti eniyan ki isopo re o si le dide o ma faye fun satani ko gogo lori re Oshise ni a ninu ile Olorun akorin lo je tabi Sunday school teacher asona ni tiyin tabi eje kan ni afadura jagun fire fire ni o ngbona Olorun sugbon lo jiji nipa aikiye sara ni subu wole de nipa se ajeji obirin o tabi tokunrin o eye wa mu ki o ro pe o ti tan sibe etan esu le yi o yara satunse e si le dide o ma faye fun satani ko gogo lori re o jare eyi ki se ope rararara eyi ki se ope Isubu ti ani ya ki sope re o si le dide o ma faye fun satani ko gogo lori re O ti lo wori adawo aye lode gbogbo nkan pata wa dori kodo fun o ona ati pada je niyan ko waye omo ironu ati poku ko lo si wagu igba miran a se o bi kokoso mi Iwo laran mi si o loruko Jesu Kristi omo Olorun o si le dide o iwo sagba Jesu gbo ninu oro re ma faye fun satani ko gogo lori re eyi ki se ope ore eyi ki se ope Isubu ti ani ya ki sope re o si le dide o ma faye fun satani ko gogo lori Anti igbo, stop thinking. A person aloda o ti o si lero. Bo ti tan fun o. Ironu iku lo wa gba okan re kan. Aye sun opata, ibanu je gba okan re. Eniyan lo ja oku
bule ki iso larun ija bule to de ba ki sopin o si tun le diyawo commissioner lola ebe mu be o se giri ko si mo kan le o ma faye fun satani gogogo lori re eyi ki ise opin eyi ki ise opin isogo ti o ni ya ki sopin ra o si le di da ati ma faye fun satani gogogo lori re ise lo bo lowo re lo jiji ni tire adawo kan re jibiti lo luwo o lai ro tele ai dawo ni bi gbese se wole de o ti le mo eyi mu ko sore tinu patapata ironu ibi lo wa gba okan re kan aran mi si o igbagbo pe jesu kristi olugbala asiya o lenu o si le dide o ma faye fun ota okogogo lori re eyi ki sawi bo eyi ki sawi isogo ti o ni ya ki sopi ra o si le dida ma faye fun satani okogogo lori re iyawo loku ni tabi oko eru eniyan meji o wa di tenikan baba lo ti ku ni o tabi iya eyi wa mu ki oro pe ati jeniyan ko tun se se mo igbagbo di jesu mu aya o lenu idawo ti oni yi ko ni bori re o si le dide o ma faye fun satani gogogo lori re sugbon eyi Ishe opi Ore Eyi ki ishe opi Ishubo ti oni ya ki ishe opi Jare Oshi le dida Afaye fun satani kongo gono dida lakota gbogbo eyin eniyan lokunrin lobirin tomode lagba igbagbo so tele rere si ara re nipa orin yi esu o ti mo fo satani o ti mo fo lori aye mi lori ade mi lori isa mi o esu o ti mo fo esu o ti mo fo satani o ti mo fo lori aye mi lori ebi mi lori isa mi o esu o ti mo fo ki le wi esu o ti mo fo satani o ti mo fo lori aye mi lori ebi mi lori isa mi o esu o ti mo fo o kuku o ti mo fo Eju o ti mo fo Eju o ti mo fo Ai ni o ti mo fo jare o Eju o ti mo fo Ai san o ti mo fo lori wa Eju o ti mo fo Oshi o ti mo fo Eju o Eshua ti mo fo Satani